káàbọ̀ sí tutorial ní èdè Yorùbá. Lénìí a máa yẹ bá ṣe lè boost post wa lórí Facebook. Kí ni mo mean? Ẹ mọ̀ pé Facebook oríṣiríṣi nǹkan ni a máa ń ṣe lórí Facebook. Oríṣiríṣi la lè post sí orí Facebook. A lè post pé a lọ ìrìn àjò, àwọn àwòrán tá a yà, a lè post ẹ̀. A lè post ọjà tá ń tà sórí Facebook. So gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀, ohun tá a máa yẹ̀wò ní àkọ́kọ́ ni bá ṣe máa boost post. So lórí tutorial ní èdè Yorùbá page tiwa yìí, kò sí ọjà kankan torí a ta ọjà lórí page yìí. Àmọ́ lórí page tiyín tó bá jẹ́ ọjà lẹ̀ ń tà, tẹ́ ti post ọjà, tá bá wò pé ọjà ni post mi yìí, ọjà ló jẹ́, ṣó yé yín? Ẹ kàn máa wá sí ìsàlẹ̀ ńbí. Ìsàlẹ̀ ńbí ni ẹ máa ti boost post yín. Boost your post to reach more people. Tẹ́ bá ti fẹ́ boost post yín, tẹ́ ti click boost post, bó ṣe máa gbé jáde fún yín ni. Ẹ wò, ẹ rí wípé boost post, audience, people you choose through targeting. Ibí báyìí ni ẹ máa ti target àwọn tí ẹ fẹ́ kó rí ọjà tẹ́ ń tà. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Tẹ́ bá ń ta for instance, tẹ́ bá ń ta kí la lè lò yẹn ná? Tẹ́ bá ń ta bàtà ọmọdé tẹ́ ń ta bàtà ọmọdé, tó bá jẹ́ bàtà ọmọdé lẹ gbé sí orí ọjà lórí Facebook tẹ́ fẹ́ boost. Tẹ́ bá ti wá bí people you choose through targeting, àwọn tẹ́ ẹ fẹ́ kó rí ọjà yín, ibí lẹ máa ti edit àwọn tẹ́ ẹ fẹ́ kó rí ọjà yín. Ṣó yé yín? Àwọn tẹ́ ẹ fẹ́ kó rí ọjà yín. Now, bàtà ọmọdé ni ẹ fẹ́ tà. Tẹ́ bá máa wo bí báyìí, ẹ máa rí wípé ó ń sọ wípé location, living in Nigeria, Port Harcourt, Rivers State. Ẹ máa rí location. Ṣó yé yín? Ẹ máa rí location. Ẹ jẹ́ á wá wo, tá bá ní ká edit bí báyìí, a lè change àwọn options wa níbí. A lè change àwọn options wa níbí. Ṣó yé yín? Àwọn bí la ti lè change àwọn options wa. A ní options fún ọkùnrin, all. A ní options fún men, a ní options fún women. A dẹ̀ ní option fún age wọn, age bracket. So bàtà obìnrin tẹ́ fẹ́ tà ńsìnyí, bàtà ọmọbìnrin, ọmọdé tẹ́ fẹ́ tà ńsìnyí, tí ẹ bá máa target ti gbogbo, tá bá máa lo all, kò ní fẹ́ẹ̀ mú ọgbọ́n wá bí tá bá lo women. Kí nìdí èyí? Facebook fún wa ní slot. A lè pè ní slot pé lórí advert yìí, depending on how much you want to spend, depending on iye tẹ́ bá fẹ́ ná lórí advert náà. Ṣó yé yín? Depending on iye tẹ́ fẹ́ ná. Now, tó bá jẹ́ pé ẹ fẹ́ ná, ká wò pé ẹ fẹ́ ná 5 naira fún advert yìí, tí Facebook dẹ̀ ti wò pé 5 naira yín yìí, èèyàn 1000 ló máa rí advert. Èèyàn 1000 ló máa rí advert tẹ́ fẹ́ ná 10 naira lé lórí. Now, tẹ́ bá ní kẹ́ lo all yìí, kò ń ṣe gbogbo wọn ló máa fẹ́ ra, ló máa ní bàtà ọmọdé obìnrin máa wúlò fún. Especially tó bá jẹ́ pé age bracket tẹ́ mú is 18 to 65. Now, àmọ́ tá bá ní ká target obìnrin nìkan, tá bá ní ká target obìnrin nìkan, tá dẹ̀ ní
ká target ká change age bracket yẹn sí bí àwọn obìnrin tá a mọ̀ pé wọ́n lè ti bímọ àbí àwọn obìnrin tá a mọ̀ pé wọ́n ní ẹ̀gbọ́n àbábúrò tó ti bímọ. Tá a bá máa wo age bracket yẹn, irú èmi tèmi bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo lè fi sí ká wò pé láti bí 22 sí 22 sí bí 40. Tá a bá mú bí 22 sí bí 40 tá a dẹ̀ mú obìnrin, probability pé ọjà wa máa lọ sí ọ̀dọ̀ àwọn tí ó really máa fẹ́ ra bàtà ọmọdé, either kán fẹ́ rà á fún ọmọ wọn tán bí, àbí kán fẹ́ rà á fún àbúrò wọn tó bímọ, àbí kán fẹ́ rà á fún ẹ̀gbọ́n wọn tó bímọ. Ìgbà mìíràn a lè mú ọkùnrin, tá a bá mú ọkùnrin náà kún target wa, àmọ́ ọkùnrin mélòó ni ìyàwó wọn bímọ tán fẹ́ ra bàtà obìnrin, bàtà ọmọdé? Obìnrin náà ni mo mọ̀ pé tán bá wò pé àwọn rí Facebook bá gbé ọjà yẹn fi hàn wọ́n, á wò pé bàtà yìí, mo nífẹ̀ẹ́ bàtà yìí, ọmọ mi ó yẹ kí ọmọ mi lè lo irú bàtà yìí kẹ̀. Òun ló ṣẹ̀ máa sọ fún bàbá pé bó tiẹ̀ jẹ́ bàbá ló máa fowó sílẹ̀, ní bàbá bàtà kan wà tá a rí o, báyìí ṣó yé yín? So the main idea is to just target the right audience. That's the main idea. Such that ẹ máa lè maximize oye slot ti Facebook fún yín. Gbogbo ẹ̀ máa yé yín bá ṣe ń bá lọ díẹ̀díẹ̀ báyìí. So a ti cover gender, a dẹ̀ ti cover age, then location. Ibo ni target tá fẹ́ locate? Ibo ni ibi tá fẹ́ locate? That's another important thing tá ní láti wò. Enter one more global regions, countries, states, regions, city, postal codes, addresses or designated market areas to show or exclude your ad to people in those locations. Location targeting is not available in all countries. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? So àárín yìí la máa ti wá mú target ọjà wa. Tí n bá fẹ́ ta àwọn ọjà kọ̀ọ̀kan, mo máa ń target Èkó, Port Harcourt, Abuja, maybe Ìbàdàn, torí mo mọ̀ pé àwọn ibi tí ọjà yẹn máa ti tà nìyẹn. Ìgbà míì tí n bá dẹ̀ fẹ́ target àwọn ọjà, tí mo fẹ́ target ibòmíì, ó lè jẹ́ Kano, Jigawa, Adamawa, Maiduguri, àwọn ibi tí mo máa target nìyẹn. Ìgbà míì kẹ̀dẹ̀ rèé, mo máa rí ọjà tá fẹ́ tà tó jẹ́ pé a tiẹ̀ ní target àwọn èèyàn ní Nàìjíríà ńbí rárá, nítorí pé àwọn ọjà yẹn ò ní wúlò fún ẹnikẹ́ni ní Nàìjíríà. For instance, if you're trying to sell like a winter boot, ní winter ní àdúgbò wa níbí báyìí, kò sẹ́ni tó máa ra irú ọjà bẹ́ẹ̀ yẹn ládùúgbò wa níbí báyìí. Àfi ẹni tó bá fẹ́ rà á dání pé tóun bá lọ sí ìrìnàjò lọ sí òkè òkun ní ìgbà winter pé kóun wọ̀ ọ́ lọ́hùn. But really, the idea is that you do your targeting based on, your location-based targeting, based on the product. Ọjà tẹ́ bá ní ló máa determine bẹ́ẹ̀ ṣe máa target based on location. Ó wà so unique tó jẹ́ pé ẹ lè target within city radius. Ó yé yín? Ẹ lè wò ó pé ibí báyìí àdúgbò block yìí nìkan ni mo fẹ́
ni mo fẹ́ target. Tẹ bá wo bíbà yìí dáadáa, ẹ rí wípé ẹ máa rí wípé bí 10 miles, 10 to 50 miles. So tó bá jẹ́ pé nǹkan tí ẹ fẹ́ tà, ẹ kàn fẹ́ kó jẹ́ pé àdúgbò ọ̀dọ̀ yín tẹ dẹ̀ mọ̀ pé ó máa tà. Pé àdúgbò ọ̀dọ̀ yín ẹ fẹ́ káwọn èèyàn, ẹ mọ̀ pé àwọn èèyàn lè wá látọ̀nà jíjìn, ọjà tẹ dẹ̀ fẹ́ tètè tà kúrò ńlẹ̀ ni. Ẹ máa target, ẹ lè lo irú options bẹ́yẹn. So ìyẹn bẹ́yẹn. So for instance nísìnyí ká ní a target 22 to 40 àti target Port Harcourt, ká wò pé ká tún target Ìbàdàn, Ọ̀yọ́ state àti target ẹ̀. So tẹ bá wo nǹkan, ẹ jẹ́ á wo nǹkan ńsìn. Nígbà tá target Ìbàdàn, Ọ̀yọ́ state àti Port Harcourt, Rivers state, a ní audience 980,000 people. 980,000 people ní Facebook ní máa target. Your audience size is defined. Good job. Potential reach 980,000 people. Ṣó yé yín? Now tá bá ní ká tún wo, ká mú Kano mọ́, ẹ rí wípé audience wa tún ti yàtọ̀. Ó ti di 1.4 million people. Ṣó yé yín? So ọgbọ́n tá máa ń dá sí ni wípé tá bá ti mọ àwọn ìlú, àwọn agbègbè tá fẹ́ target, tá mọ irú ọjà tá fẹ́ tà, tá mọ ibi tá fẹ́ tà sí, tá ti mú age bracket, tá mọ̀ pé ọjà yìí àwọn obìnrin lọjà yìí ló máa rí irú ọjà báyìí tán máa fẹ́ rà, àbí àwọn ọkùnrin ló máa rí irú ọjà báyìí tán máa fẹ́ rà, àbí àwọn ọ̀dọ́mọdé ló máa rí irú ọjà báyìí tán máa fẹ́ rà, àbí bàbá máa rí irú ọjà báyìí á fẹ́ rà fún ọmọ ẹ̀. Irú àwọn nǹkan bẹ́yẹn á ti gbé yẹ̀wò dáadáa ká tó boost post. A dẹ̀ tún ní option pé tá bá máa tún lọ into details láti target àwọn èèyàn, ẹ máa rí pé níbí báyìí lẹ ní include people who match at least one of the following, add demographics, interest or behaviour. A lè wò ó pé àwọn tá fẹ́ kó rí ọjà yìí, àwọn tá mọ̀ pé wọ́n máa ń wá ọjà lórí internet, tó bá jẹ́ irú ọjà yẹn la fẹ́ tà, a lè wò ó pé àwọn tó jẹ́ pé wọ́n máa ń wọnú shop lọ wá ọjà la fẹ́ target. A lè wò ó pé àwọn tá mọ̀ pé wọ́n ti wá sórí internet láti search fún irú ọjà yẹn lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Àwọn wo ló ń wá bàtà ọmọdé, tó bá jẹ́ bàtà ọmọdé for instance, àwọn wo ló ń wá bàtà ọmọdé, àwọn wo ló ti béèrè fún bàtà ọmọdé ní tí data wọn ti wà lórí internet. Ṣó yé yín? So irú yẹn ńsìnyí tá bá wò ó pé online shopping tá bá ní ká mú irú online shopping tá mú tó bá jẹ́ game, àwọn tó fẹ́ràn online game, tá mú àwọn yẹn náà. Ṣó yé yín? A bá ṣe lè a ti mú online suggested, a ti mú online, for instance ká mú online shopping, àti add online shopping. Tá bá wo bí nínú 1.4 million tá rí lẹ́ẹ̀kan yẹn, àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ láti ṣe online shopping 700,000 péré ni wọ́n. 700,000 péré ni wọ́n. Ẹ rí pé ó tún ti já nọ́mbà yẹn wálẹ̀. Bẹ́yẹn. So ó tún ti já nọ́mbà yẹn wálẹ̀ bẹ́yẹn.
So bí ẹ ṣe máa check gbogbo àwọn option yìí lẹ́yọ kọ̀ọ̀kan tẹ máa fi rí pé okay, ṣé audience wa ṣé mo lérò pé àwọn ọjà tí mo fẹ́ tà tí ó bá lè lọ reach 700,000 people, ó yẹ kí n lè rí at least àwọn díẹ̀ tó máa nífẹ̀ẹ́ sí ọjà yẹn, tó máa fẹ́ ra ọjà náà lọ́wọ́ wa. So that's the idea. You just have to define your audience such that you have ẹ máa rí wípé target potential reach yín ó wà reasonable enough. Ó yé yín, kò ní jẹ́ pé ẹ̀ ń sọ owó nù láti kàn target audience tó jẹ́ pé wọn ò ní yà sí ọjà yín àbí wọn ò ní interest sí nǹkan tẹ́ ẹ̀ ń tà. So tẹ́ bá ti ṣe gbogbo yẹn tán, ẹ save ẹ̀. So summary nǹkan tẹ́ ẹ ti ṣe ń sìn nìyí. Summary nǹkan tẹ́ ẹ ti ṣe nìyí bẹ́ẹ̀. People you choose through targeting. Location: living in Nigeria, Kano, 25 miles, Kano, Ibadan, Oyo, Port Harcourt. People who match interest, online shopping. Interest yìí pé oríṣiríṣi. Ó pé oríṣiríṣi. So online shopping la kàn fi ṣe example níbí báyìí lẹ́ẹ̀kan. So now kí ló kù tẹ́ fẹ́ ṣe níbí? Budget. A ti mọ àwọn target tá fẹ́ kó ra ọjà wa. A ti mú age range. A ti streamline audience yẹn sí àwọn tó fẹ́ràn láti máa ṣe online shopping. Nísìnyí èló la fẹ́ ná? Ọjọ́ mélòó la dẹ̀ fẹ́ kí advert yìí wà lórí Facebook? Ọjọ́ mélòó la fẹ́ kí Facebook fi bá wa ṣe ètò advertisement yìí? Ọjọ́ mélòó? That's budget and duration. So you spend limit in lower than your budget for this promotion. Increase your limit to 20 million. Eléyìí fún old advert tá ṣe tẹ́lẹ̀ ló dà pé ó gbé jáde lórí ibi, torí a láwọn channels oríṣiríṣi tó jẹ́ pé a ti fi ṣe advert lórí Facebook. So níbí ẹ lè change budget yín láti ibí báyìí. Ẹ lè change budget yín. Ṣé bá rí pé èyí tá à ń ṣe lọ́wọ́ ńsìn, estimated people reached 17,000 to 110,000 people per day ní $20 yìí máa reach. Ṣó yé yín? But gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó wà flexible. Ẹ lè change budget yín. Ṣé ẹ rí pé budget oríṣiríṣi ni ó wà níbí? Ẹ lè change, ẹ lè lo $20, ẹ wo iye èèyàn tó máa reach. $60, ẹ wo iye èèyàn tó máa reach. Dollar ni Facebook máa fi charge yín. Ẹ̀yin lẹ máa wá convert ẹ̀ sí náírà tẹ́ bá ti ń sanwó pẹ̀lú káàdì báǹkì yín. Àmọ́ options tèmi máa ń mú ni eléyìí. Option tèmi máa ń mú ni choose your own option. Tèmi máa ń lò nìyẹn. Torí ìyẹn máa fún mi láyè láti kọ oye tèmi fẹ́ ná. So for instance, tí n bá ní mo fẹ́ ná $10, limit mi ní $10. So spending limit mi nísìnyí tó bá jẹ́ $10,
ó ń fi yé mi wípé màá lè reach estimated people reach òun nìyí per day 9,200 to 57,000 people per day of 380,000. So nǹkan tó ń sọ ni pé $10 yìí ó máa jẹ́ n lè reach 380,000 people, àmọ́ lójúmọ́ Facebook máa target ẹ̀ sí 9,200 sí 57,000 people. Ṣó yé yín? So tá a bá wá lọ sísàlẹ̀ díẹ̀ sí a lè wá define iye ọjọ́ tá a fẹ́ kí advert kó run fún. A lè wò pé kó run fún 1 day, a lè wò pé kó run fún ọjọ́ méje, a lè wò pé kó run fún 14 days. Ṣó yé yín? A dẹ̀ fi date sí. Èní ìsìn is 7th of October 2018. So tá a bá ní kó run fún 7 days, for instance kí $10 wá yìí kó run fún 7 days, tá a mú 7 days, ó mean pé ó máa run láti èní tó jẹ́ 7th of October títí di 14th of October. Ó sì yẹn fún 7 days. Ó wá sọ fún wa wípé you will spend an average of $1.42 cent ní báyìí per day, $1.42 per day. This ad will run for 7 days ending on October. Ṣó yé yín? So ó wà flexible débi wípé ẹ̀yin lẹ máa set budget tẹ́ fẹ́ ná. Ẹ̀yin lẹ máa mú iye ọjọ́ tẹ́ fẹ́ kí advert náà kó fi run lórí Facebook. So owó yìí kẹ̀dẹ̀ rèé tẹ́ bá, mo mọ bọ́n ṣe wá ń ṣe nísìnyí, àmọ́ nígbà tí àwa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe advert, $25 la fi ní budget wa ní ọdún náà nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣe Facebook advert. $25 yẹn wọ́n tó jẹ́ limit budget wa, wọn ò yọ until tí a ná $25 yẹn tán lórí advert. So ó wà that flexible. Ó lè jẹ́ pé tẹ́ bá irú eléyìí tó jẹ́ $1.42 per day, ó lè jẹ́ pé ọ̀la wọ́n ṣẹ̀ máa yọ $1.42 lórí káàdì yín. Ó lè jẹ́ pé tẹ́ bá ti ná gbogbo $10 yín tán wọ́n máa tó yọ $10 yẹn lórí káàdì yín. Ṣó yé yín? Ẹ dẹ̀ lè decide pé lẹ́yìn ọjọ́ méjì pé kíní yìí target mi yìí, àwọn tó ń wo ọjà mi ó dà pé àwọn ọkùnrin ló ń wo ọjà mi o, àbí àwọn tó ń wo ọjà mi àti bí 18 years old sí 30 years old ni. Ẹ lè halt advert kẹ́ edit audience yín, àbí kẹ́ edit ẹ̀ kẹ́ change gbogbo àwọn nǹkan tẹ́ wò pé èyí tí mo fi mú tí a fi mú Ọ̀yọ́, tá a fi mú Port Harcourt, ó dà pé àwọn èrò tó ń wo ọjà yìí àti Oǹdó mà ni wọ́n pọ̀ tán tí ń wo ọjà yìí. Ẹ lè wá tún àwọn information yẹn ẹ lè tún edit. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ẹ lè tún edit bẹ́yẹn. So báyìí ni ẹ ṣe máa set budget yín, oye tẹ́ fẹ́ ná, oye ọjọ́ tẹ́ fẹ́ kó run. Tẹ́ bá fẹ́ kí irú eléyìí kó run fún 14 days, ẹ fẹ́ kó run fún 14 days, ẹ rí pé ó ti change average spending
rate yín per day. So ó mean pé advert yẹn tó bá máa run for 14 days $0.71 lẹ máa ná per day. And this ad will run for 14 days ending on the 28th of ending on the 21st of October 2018. So wow, so flexible. Ó depend lórí nǹkan tẹ́ bá fẹ́. The next thing tá máa wò ní payment option. Ibi báyìí ẹ kàn fi Mastercard yín. Ní Nàìjíríà, Mastercard ni option tó wà. Depending on your location, other options wà tí ó jẹ́ pé ẹ lè lò. So lẹ́yìn tẹ́ bá ṣe èyí tán, lẹ máa tó boost post yín. Lẹ máa tó finalize boosting of the post. Section yìí, use your $30. Your $30 will be applied in your account when you. Okay, gbogbo àwọn eléyìí ò wúlò. Tẹ́ bá wo ibí kàn máa jẹ́ kẹ́ mọ bó ṣe máa rí ní orí laptop fún àwọn tó ń wò lórí laptop. Ibí máa wà fún àwọn tó ń wò lórí phone. Tẹ́ bá ní Instagram account náà, ó máa jẹ́ kẹ́ rí bó ṣe máa rí lórí Instagram. Títorí pé Instagram náà jẹ́ another platform tí a ti lè ṣe advert. Facebook náà ló dẹ̀ ń run Instagram. So ẹ lè ṣe tó jẹ́ pé tẹ́ bá set up Instagram account yín lórí Facebook, any advert tẹ́ bá ṣe, ẹ lè ṣe kó run ní àtorí desktop ni o, àtorí mobile ni o. Then ó máa fún yín ní option Instagram náà. Lẹ́yìn tẹ́ bá ti check, tẹ́ ti ṣe gbogbo eléyìí tán, lẹ ṣẹ̀ máa wá lọ sí orí final place tẹ́ máa ti boost post yín. Tẹ́ bá ti click pé kó boost post yín, ẹ ti boost post yẹn nìyẹn. Ẹ mọ̀ pé tutorial eléyìí post táwa boost ṣì ń run lọ́wọ́. So really boost posting. A kàn ṣe eléyìí for the purpose of the tutorial ni. So this should be the end of this today's tutorial ní èdè Yorùbá. Bá ṣe lè boost post nìyẹn. A máa cancel eléyìí torí pé ready láti boost ẹ̀. So that's all for today. Look out for more tutorial ní èdè Yorùbá. Ẹ má gbàgbé láti subscribe sí channel wa. Kẹ́ dẹ̀ click like button. Kẹ́ dẹ̀ tún wo bell icon ní kẹ́ click ẹ̀ so that gbogbo tutorial tá bá máa ṣe lọ́jọ́ iwájú, ẹ máa ní àǹfààní láti mọ̀ tó bá ti wà lórí YouTube. Ẹ ṣé gan.